gbé fàájì dé wá Ganusi. Ganusi Ganusi o Ganusi Ganusi. Tọmọdé tàgbà ó ti yá ẹjẹ́ Ganusi ká Ganusi. Ganusi Ganusi o Ganusi Ganusi. Ọkùnrin obìnrin ẹ wá Ganusi o. Ganusi Ganusi o Ganusi Ganusi. Alájì Isaka kò kú mọ́ wá Ganusi aláṣẹ YSFM tó kárí ẹyẹ. Ganusi Ganusi. Arígbábuwó àdínní gbogbo Áfíríkà bàbá ẹ jẹ́ ká wá gbọ́ Ganusi o Ganusi Ganusi. Ààrẹ amúlùdùmarè ní gbogbo mẹ́ràn tíátíá. Ganusi o Ganusi Ganusi. Ọ̀tún ààrẹ amúlùdùn mórí ẹ níbẹ̀ o Alájì Àlùbáríkà aláṣẹ Happy's Hotel. Alájì Àṣàfà wá kó Ganusi bàbá aládé tó dájú. Ganusi o Ganusi Ganusi. Èké kò kú mọ́ o wá Ganusi. Important na export àwọn ọmọge tó ṣan. Ganusi. Alájì Ògúntà jọ̀wọ́ ó wá Ganusi. Bàbá bẹ̀rẹ̀ o. Ganusi o Ganusi Ganusi. Gbogbo òṣìṣẹ́ YSFM ẹ̀jẹ̀ Ganusi gàgà tú àgàgà.